ojúmọ́ rẹ ló mọ́ lónìí o. ojúmọ́ òpó ojúmọ́ òpó ojúmọ́ ayọ̀ ojúmọ́ ìdùnnú ló mọ́ lónìí. Olùṣọ́gà bílé ló bá wà ní owó òde ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ ìyàrá ló bá wà ní owó kan nílé ẹ̀. Awọ́núgà ó yá gbéra nílẹ̀ pírí lòlóbójì òdìdè tí ó ní màkì ìfẹ́ òògùn àrídùnnú òògùn èjìká òògùn alábàárò mi ṣọdúnmọ́dún lẹ́wẹ̀ ṣọdúnmọ́dún wò ó. Awọ́núgà ó aṣọ́ròmọ́rò làwọn aṣọ́ròmọ́rò ire níwájú kó jẹ́ ti rẹ̀ ire lẹ́yìn kò ti ọ̀lẹ́yìn ire lóòtú kò tu ọ̀lára ire lòsì kò sẹ̀ sílé rẹ̀ ń wo Olùṣọ́gà Awọ́núgà ó. Mo máa ń ṣèwé sókè tó délé bàbá tó bí lọ́mọ aláyé dájí ikú olùdá òjijì sí bí ẹ̀yìn bọ̀ òkè ó gbélé jagun Èkó Olùṣọ́gà ọmọọba Mẹ́rìnlémì ọba eléjì rẹ̀ ìyàwó ẹlẹ́wà takazọ nílé bàbá rẹ̀ o. Olùṣọ́gà o odidi aṣọ lẹ́fí ìpalẹ̀ mọ́ o ogun lálẹ́ ogun lóògùrọ̀ ó dọ́gba dalẹ́bí ìlú ẹ̀ṣin ọmọ àfi àrọ́gbẹ́jọ́ ọmọ àfàrà òǹdẹ̀wò ogun ọba tó jòjì ọba tó jọ wọ́n Olùṣọ́gà bẹ́gidàgbà láìsẹ́rí olúwa tàpá olúwa ìparípẹ́ olúwa ẹ̀rù tó kún ilé bẹ̀rẹ̀ níbo. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ Àwùjalẹ̀ ọmọ àròjòjòyè ọmọ alákẹ́mọ́ ògùnwọ̀ ìyòyò ọmọ aládìyẹ ògògò mmaga adìyẹ balógun omi líle ara òdúrókun ara òradìyẹ ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ Awọ́núgà o ọ̀yọ̀yọ̀ má yọ ń ṣe ní òlé pani ọmọ dúdú lè kó mọ̀bẹ̀ ṣe jọ́sí pupa tó mọ̀bẹ̀ ṣe òkúkú sí nílé Olùṣọ́gà ọmọ mọ̀rẹ́yẹ màmá rókò mọ̀rókò tán ìdí ẹ̀sálẹ̀ ọmọ nísùn lè má lọ́bẹ̀ ìgbà ọ̀rọ̀bẹ̀ tán ọbẹ̀ òpọ̀lẹ̀ bàbá tó bí lọ́mọ ọmọ onígbò máde máwọ̀ onígbò àjòjì ò gbọ́dọ̀ wọ àjòjì tó bá wọ gbòòrò ó dẹ̀ ní ọbọ̀ra Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ olówó ìṣẹ̀ǹbáyé kúdí tówó tó dé gbọ́rọ̀ òrìṣà jẹ́ ń dàbò nílé yìí ni wọ́n fi sọ pé ìtọ́ Ìjẹ̀bú owó ìgbà Ìjẹ̀bú owó kẹlẹ́bẹ̀ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó dúdú owó Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó gbogbo Ìjẹ̀bú òṣòṣà gbogbo Ìjẹ̀bú ní mọ̀mọ́ ló lówó lọ́wọ́ Olùṣọ́gà Awọ́núgà àti ṣálẹ̀ di owó happy birthday to you tútù làbálẹ̀ olúwẹ̀rẹ̀ gbẹ̀dẹ̀ nínú òkòkò ìrọ̀rùn lẹ máa fi ló gbà ẹ ò ní mọ̀ bàtújẹ́ nílé ayé ikú níbẹ̀ lóde ni wọ́n yàgò fún àrùn níbẹ̀ ní gbàgede ni kò ní rí imú lágbára ẹlẹ́dùn mari awi mayẹun àdúmọ̀dọ́ ṣàǹtà lọ́pọ̀ ẹ̀yìn ọmọ ogun mákì abigi ajẹ́wẹ̀rẹ̀ ní kọrin ewì ó dún dàbò.